Tóyìn Abraham máa wo ga ọ èyí lohun tó ṣẹlẹ̀. Ìkìlọ̀ pàtàkì rèé fólórin ẹ̀mí ìyẹn Omijé Ojú Mi. Ẹ jókòó ẹ gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn èèyàn máa ń wọ́ Tóyìn Abraham tuurutu tí wọ́n sì kò fẹ́ kó fẹ̀dọ̀ lérí òróǹro látàrí ìṣẹ̀lẹ̀ ibi tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Làwọn èèyàn ń wọ́ Tóyìn Abraham tuurutu sí o wípé ó wà lára àwọn tó ṣe àtìlẹ́yìn àti ìpolongo fún ìjọba Tinubu nítorí bẹ́yẹ ò ṣe ké bí ẹyẹ táwọn ènìyàn ò fọhùn gbọmọ ènìyàn làwọn ènìyàn ṣe ń bu bó tilẹ̀ jẹ́ pé òṣèré náà sọ pé òun kò gbowó fún àtìlẹ́yìn tóun ṣe fún Tinubu àti wípé kò kí ń ṣe Tóyìn nìkan ló ṣe polongo fún Tinubu o àwọn aráàlú ò jẹ́ kó sinmi níṣe ni wọ́n ń gbé ṣépè kíkankíkan. Àfi káwọn olólùfẹ́ Bùnmi Akínàánú olórin ẹ̀mí Omijé Ojú Mi tẹ àmàdúrà kíkankíkan fún o. Wòlíì kan ti jáde síta sọ pé òun ni wòlíì keje tọ́lọ́run rán sí wípé olórin náà kò gbọ́ràn àti pé ó ní láti ṣe àwọn àtúnṣe kan èyí tó gbọ́dọ̀ ṣe ní kíákíá. Bùnmi Akínàánú olórin ló ti wà lórí ibùdó ilé àìsàn èyí tó mú káwọn èèyàn máa dáwó jọ fún un. Ó jọ pé ó nílò láti ṣe àwọn àtúnṣe kan gẹ́gẹ́ bí wòlíì ṣe sọ kó má bàa já síkú fọ̀tá rẹ̀.